àṣà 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 àti ìṣe ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, gbogbo ọmọ ládéládé, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ wo àṣà àti ìṣe Yorùbá bó ti lẹ́wà tó. Àwọn àgbà bọ̀ wọ́n níná níná nìná ní ọmọ aṣẹ́gità máa ná ní èpo igi. Bẹ́ẹ̀ ni àṣà Yorùbá ó tó pọ́nlé. Ẹ wo àwọn bàbá wa, àwọn àgbà gbani, nígbà tí wọ́n lọ tí wọ́n bọ̀, kí wọ́n sọ wípé ohun tá a bá ní ẹ jẹ́ a gbé e lárugẹ. Ẹ máa wo àṣà àti ìṣe Yorùbá bó ti rẹwà, bó ti wuyì tó ń gbayì káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ wo ojúde ọba 2023. Ẹ máa wò ó bí àwọn ènìyàn ṣe ń wá látorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí wọ́n wá ń bá wa gbé ojúde ọba lárugẹ. Ọjọ́ kẹta iléyá ló máa ń wáyé ní gbogbo ọdọọdún. Ẹ wo àṣà àti ìṣe Yorùbá, ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, àwa ọmọ aládé. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ, ká má jẹ́ kí èdè tí a ò mọ̀ látòkèrè kó gba gbogbo àṣà wa dànù lọ́wọ́ wa. Torí pé ẹ̀yà tí ó bá ga láyé, àṣà rẹ̀ àti ìṣe rẹ̀ ńlá fi dá wọn mọ̀. Ẹ̀yà tí ó bá sì parun láyé, kẹ́ ẹ kọ́kọ́ gba èdè lọ́wọ́ wọn, kẹ́ ẹ gba àṣà lọ́wọ́ wọn, ó ló bá tán. Ayé ò mà ní gba èdè àti àṣà àti ìṣe Yorùbá, ayé ò mà ní gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká gbé ta ní lárugẹ o. Ẹ máa wo ojúde ọba bó ti ń dùn, tó ń ládùn, tó ń lárinrin. Ẹ máa wo bí tọmọdé tàgbà, tonílé tẹlẹ́mù, bí wọ́n ti ń yọ̀, tí wọ́n ń jó, tí wọ́n ń ṣe jàgínníyòdò. Ọlọ́run ọba o, Ọlọ́run máa dé Yorùbá ládé o, Ọlọ́run máa dá Yorùbá lẹ́yà ọ̀tọ̀ o. Ẹ máa wo bí Yorùbá ti ń gbayì káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ bá tiẹ̀ gbéra lónìí, tẹ́ ẹ dé ìlú Brazil, tẹ́ ẹ dé gbogbo Cuba, ẹ ó bá àwọn ẹ̀yà Yorùbá níbẹ̀ bí wọ́n ti ń gbé gbogbo àṣà àti ìṣe wa lárugẹ. Ẹ má jẹ́ kí ẹ̀sìn àjòjì, ẹ má jẹ́ ó gba àṣà wa dànù. Ojúde ọba 2023, àṣà àti ìṣe Yorùbá rèé, Yorùbá làgbà. Ẹ bá mi ṣètọ́jú barista Bánjọ Àṣùpá, Ìṣọ̀lá Babátúndé Fọláńdúọ́lá, Gíwá Sàmọ́sá Gúdù, Ọbánáyẹ obìnrin Kọ́rẹ́nsì. Orin tí máa kọ fún yín ni wípé ẹ sọ fọ́lọ́run ọba wípé Ọbánáyẹ má pín dọ́dọ̀ mi òwe, má pín dọ́dọ̀ mi òwe. Màlẹ́kà tó ń pín wàhálà, má pín dọ́dọ̀ mi. Màlẹ́kà tó ń pín wàhálà, má pín dọ́dọ̀ mi. Ọbánáyẹ bàbá ẹgbẹ́ ẹ̀wọ̀n láti ájíwá síù. Bámòfin bàbá aláṣẹ ó náwó fún mi l'Amẹ́ríkà nǹkan bí oṣù kan sẹ́yìn. Oṣù kan sẹ́yìn ó náwó fún mi l'Amẹ́ríkà. Ìyẹn ní Baltimore ní Maryland. Bàbá aláṣẹ bóyá orin Mùsùlùmí náà ni. Ilé olówó lẹ́sẹ̀ nílẹ̀ lójoojúmọ́, àbílẹ̀ àti àwọn tí òjò tó tọwọ́ ẹ̀ sílẹ̀. Oṣù lówó tó ló ń dé tán. Kò sí ní ó máa rí, fọ́fọ́ tí kọ́mẹ̀ tó ń lò. Ìṣẹ̀lẹ̀ ní àlọ́jú gbogbo. Ó máa ń pẹ́ ìdílá rí, olúwa lẹ́ni tó máa ń rò. Ọ̀gá ẹ̀dá ìgbàgbé rárá, láti jáde ní ẹ̀yìn aláàbẹ̀. Ó lè yí rí, ìdọ̀lọ́lá kó dọ̀là ó ga sí. Ọmọ bá ń sáwọn olówó tó ta àṣírí nínú ọ̀yọ́. Kọ́rẹ́nsì, ẹ fún mi ní kọ́rẹ́nsì. Ọmọ bá ń sáwọn olówó tó ta àṣírí nínú ọ̀yọ́ máa bò. Ẹ jẹ́ kí n mọ̀ pé kọ́rẹ́nsì ni ẹ mú kọ́rẹ́nsì wá. Bóyá owó sẹ́mi ìdá bá mú. Owó sẹ́mi ìdá bá mú. Ìyàgbé Abẹ́sọ́lá Adébọ̀gún.
owó sẹ́mi bàbá mọ́. Owó sẹ́mi bàbá mọ́. Adésọlá ń náwó, owó dọ́là ló ná. Ó pin dọ́dọ̀ ní òwe. Ó pin dọ́dọ̀ ní òwe. Alẹ́ kan tó owó dọ́là. Ó pin dọ́dọ̀ ní. Alẹ́ kan tó owó dọ́là. Alẹ́ kan tó owó dọ́là. Olú ọmọ ọ̀kẹ́ owó sẹ́ńdá àdá àlẹ́gbẹ́. Nínú ọmọ ọ̀gá owó ọkọ̀ tàbí tọ́lọ́yà àdéjọpẹ́. Ọmọ ọ̀gá owó sọ lẹ́mẹ̀ olùkúkọ́ ó máa lọ bẹ́ẹ̀ mùsùlùmí ẹ̀ ò gbọ́dọ̀ ó lọ́jọ́ bí àwọn màálù. Ṣájọ́ máa ṣàmọ̀dúró, ìgbà mẹ́jọ lé nílùú gbẹ́lú lọ. Ṣájọ́ máa ṣàmọ̀dúró. Sọlú ọmọ ọ̀kẹ́ owó, ìrẹ́lọ́mọ Ìjẹ̀bú alárẹ̀. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ kábíyèsí Awújalẹ̀, Olú ọmọ ọ̀kẹ́ owó. Okay, oh, praise the Lord, hallelujah. Okay, oh, praise the Lord, okay, oh, praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah. Orí kò ṣe mí lọ́lọ́wọ́ bí ti sọdú àwọn ọ̀kẹ́wọ́. Sọdú àwọn ọ̀kẹ́wọ́. Ìrẹ́lá bí ìdíje fún ìrẹ́lọ́. Ọ̀pọ̀ tí ọ̀nà ọmọ Èkó ló ń pè yín.
aṣíwájú ni wọ́n máa mọ̀ láti wá ṣe kábíyèsí. Alábẹ́lẹ̀ jẹ́ àwọn ṣòkòbá. Alábẹ́lẹ̀ jẹ́ ṣòkòbá. Alábẹ́lẹ̀ jẹ́ ṣòkòbá. Ẹgbẹ́ ìkẹ́kùn lórí obìnrin ṣòkòbá. Alábẹ́lẹ̀ jẹ́ ìkẹ́kùn lórí ọkùnrin. Ìyá ẹgbẹ́ mọ́ bá níwì ọ̀pọ̀ ọ̀pọ̀ akílẹ̀ṣẹ̀ fún. Ẹgbẹ́ mọ́ bá níwì ọ̀pọ̀ Alábẹ́lẹ̀
Jagunmolu. Authentic Jagunmolu. Obìnrin ńlá kìlọ̀ Ìjẹ̀bú ọmọ ogun olúwàmọ̀dá àdéhùn. Obìnrin rere láwa. Òjìnà obìnrin rere láwa. Àtọ́jú ọmọ wa. Àtọ́jú ọkọ wa. Obìnrin rere. Jagunmolu ọkùnrin òkìlẹ̀ Ìjẹ̀bú ọkọ̀ olúwàmọ̀gbà ẹ̀dá lẹ́yìn wọn. Olúwàmọ̀kọ̀ olúwàmọ̀jà ẹ̀tẹ̀ ìṣòro. Jagunmolu olúwàlúbà àdùn ìṣòro wọn. Ọdún tó mú bẹ́ẹ̀ lọ́rọ̀ mọ́ òye wá ká. Jagunmolu olúwàmọ̀jà ẹ̀tẹ̀ ìṣòro. Jagunmolu ẹ̀yọ́dú ṣìkúrò bò kọ́mọ. Ọdún kú dá orúkọ olúwàmọ̀jà ẹ̀tẹ̀ ìṣòro. Ọdún kú lẹ́kọ̀ọ́ olúwàmọ̀jà ẹ̀tẹ̀ ìṣòro. Dúró mọ́ bí ẹ̀fọ́ lórí. Aṣíwájú bá mi délé. Ọdún kú lẹ́kọ̀ọ́ olúwàmọ̀jà ẹ̀tẹ̀ ìṣòro. Sọ́dọ̀ kábíyèsí ẹ máa kọrin wípé ṣájọ́ máa ṣàmọ̀dúró ìbá ń bá jọ́lẹ̀ nílùú wẹ́lú lọ. Ṣájọ́ máa ṣàmọ̀dúró. Ọ̀fẹ́ràn gbígbẹ́ ìbọn bá ìbá. Táyé lè dúró rí bàlá ní kí wọ́n ẹgbẹ́ wọn. Dáre mo rí bàlá o. Àrọ́báyọ̀ ẹgbẹ́ àgbọ̀. Iṣẹ́ ojúmọ̀ kò sẹ́ni tó. Iṣẹ́ ojúmọ̀ kì bàbá lọ. Mo sọ fún ààrẹ náà. Mo sì yá dókòyà. Ọlọ́run ọba fi lé ẹ̀gá. Ògúnjọ́bí àlejò níyà orin àpàlà Túndé yẹ ònífà. Bẹ́ẹ̀ ká ń ṣe wọ́n, bàbá tó dé àrùn kan kò sọ̀rọ̀ wọn lójoojúmọ́ o. Àwọn dà ọ̀nà lọ́wọ́, àwọn dà ọ̀nà yóò tó. Ìyá mi yóò máa tó iṣẹ́ olúwa ẹ̀yẹ máa
Abisola Àbátan, èrò tún sí wọn lọ́rùn rẹpẹtẹ, rẹpẹtẹ, rẹpẹtẹ. Bísọ́lá, kò gbọdọ̀ fẹ́ mi lọ́rùn bí ẹni tí ọjọ́ mi lọ́wọ́ tí ìrìn lọ́wọ́ ti já ẹ̀kọ́. Bọ́lú mi máa bú, wọ́n sọ̀rọ̀ tí ó fẹ́ mi lọ́rùn máa sọ fún. Aṣíwájú wa nínú olórin báyìí tún fi ẹni ra Àràbá fi àyè ọmọ lẹ́gẹ̀ẹ́sì ọmọ tẹ́tẹ́tẹ́ ń wí kó lè márọ̀ lára ọ̀jù nítorí báyìí tún alẹ́ ajínigbé wá sí ìwádìí. Ẹ jẹ́ gbọ́hùn tí mo ń kọ́ lórí ìmọ̀ nítọ́. Àràbá ń bí Àyìndé. Olórí gbogbo wa nìyẹn nínú olórin. Àyìndé wá sí Àràbá ń bí. Tọ́ba láṣẹ. Tọ́ba láṣẹ. Ọmọ tọ́ba láṣẹ ti dé. Àwọn ni mo lọ kọrin fún l'Amẹ́ríkà. Àwọn ni mo lè lọ sí Amẹ́ríkà. Ní nǹkan bí oṣù kan sẹ́yìn. Bóyá bóyá l'Amẹ́ríkà, bóyá ní Nàìjíríà o. Mùsùlùmí àwọn ẹ̀ máa gbọ́. Lábẹ́ ẹ̀ka lẹ́kọ̀ọ́, Abíọ́lá Aláùsá. Gómìnà Àrùn Yàrá. Gbogbo ọmọ ẹgbẹ́ ẹ bá mi ẹ ṣètọ́jú aṣojú l'Amẹ́ríkà ní Mẹ́ríkà ẹ̀yìn l'Amẹ́ríkà bóyá ẹ sọ pé Amadu wọ́n ní Amadu wọ́n ní èyí tẹ̀lé àwọn kẹrẹ́ra Amadu wọ́n ní. Tọ́lá láṣẹ ẹ̀tọ́ bá lọ́wọ́ Amadu wọ́n ní. Be there.
ayọ̀ ti bá aṣọ mi olówó pọ̀rọ̀ wọ́n kò bá ṣe parí náà. Nípa òsì lóye yíwá ìwọ̀nà ìwọ̀pátá ìwọ̀nà. Nípa olówó lọ́wọ́ àìkúrẹ́ ìwọ̀nà àìṣe. Mo sì ní kó máa lọ bẹ́ẹ̀. Tó bá máa ṣe ló ń tẹ̀. Bóyá ó ń tẹ̀ ló ń tẹ̀. Ó ń tẹ̀. Ẹ kú oríire. Ọjọ́ bí àìjẹ́ mi. Àràbà mi. Òun lè lé ọkọ. Ọ̀rọ̀ mi. Nílé ìbáṣẹ gbàgbé. Bàbá Mùsùlùmí ọmọ ìfowópamọ́ bí ọkọ̀ àjíkẹ́ ọkọ̀ ìpàdùmẹ́lá. Bàbá wọn dàgbà lọ́kàn. Bàbá bá fi àgbò. Ọmọ ara mi. Ọba ara Nàìjíríà. Ìṣòro tó dá orin tí mo kọ bá ìdè wá sí tí mo kọrin wípé araba ń bí náà gbọ́. Mo sì ní èrò bàbá tó dá ẹgbẹ́ ẹ̀bọ́ bàbá eégún ọkùnrin àtìlẹ̀ ẹ̀ máa wò bẹ́ẹ̀ lọ bàbá eégún. Bàbá máa ń kún, bàbá sọ fún mi bàbá. Láyé àní bàbá. Àwùjalè bàbá wọn. Láyé àní bàbá. Bàbá máa ń kún, ọkùnrin ẹ̀kílẹ̀. Orin Mùsùlùmí náà ni. Bàbá máa ń kún, ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́ yìí. Ọmọ bá tún náà. Fájúgà lẹ́lẹ́ ò mọ̀ lé o, lẹ́lẹ́ ò mọ̀. Ìwà ọmọ Bàṣír tó pọ̀ ọ̀la tó bá wá ṣe bẹ́ẹ̀ bóyá ló tó ná. Bọ́bá máa ń kún. Ẹ ṣètọ́jú àrùbáyọ̀. Àrùbáyọ̀. Ẹ sọ fún mi pé èyí tí ń pè ní wọ́n sáyé dá o. Àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àjò nímọ̀ o. Èyí tí ń pè ní wọ́n sáyé gbogbo yín náà ó fara jẹ gbà. Sọ̀rọ̀ káwọ́ gùn kalẹ̀ o. Àrọ́báyọ̀ ẹ máa ń jábọ́ ẹwà wíwá. Àrọ́báyọ̀ ọkùnrin akílẹ̀. Ẹ bá mi ṣètọ́jú ẹgbẹ́ ẹ̀gbọ́n màmá ikú. Àwọn ẹgbẹ́ bá yọrí lọ́mọ múra lẹ̀. Ẹgbẹ́ ẹ̀gbọ́n màmá ikú. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin.
ṣètọ́jú bàbá ẹgbẹ́. Tó máa ń lọ bẹ́ẹ̀. Bàbá ẹgbẹ́ bóyá o, bàbá sọ fún òbí bàbá. Ayé àbí bàbá. Ìgbà òkú lẹ́nu lè ní wá ẹgbẹ́. Ìṣọ̀lá bàbá tó lé, olùkọ́ni wíwẹ́. Bàbá tó lé fún ẹ̀kọ́ni fún wọn wíwẹ́. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbánújẹ́ ti bá wọn ta nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbánújẹ́ ti bá wọn ta nílé. Bí wọ́n ṣe rọ̀ tàwọn sí gómìnà rí, náà ni kó jẹ́ ti wọn lọ́jọ́ gbogbo. Bí wọ́n ṣe rọ̀ tàwọn sí gómìnà rí, náà ni kó jẹ́ ti wọn lọ́jọ́ gbogbo. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbánújẹ́ ti bá wọn ta nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbánújẹ́ ti bá wọn ta nílé. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbánújẹ́ ti bá wọn ta nílé. Bí wọ́n ṣe rọ̀ tàwọn sí gómìnà rí, náà ni kó jẹ́ ti wọn lọ́jọ́ gbogbo. Bí wọ́n ṣe rọ̀ tàwọn sí gómìnà rí, náà ni kó jẹ́ ti wọn lọ́jọ́ gbogbo. Àwọn ọ̀tá tí wọ́n lè rajọ, ìbánújẹ́ ti bá wọn ta nílé. Bàbá láyé fún obìnrin dáyà mọ́, dáyà mọ́. Ló máa ń gbádùn ẹ o, lórí bá ti gbádùn sí ìgbà tó o. Bàbá láyé fún dáyà mọ́, àbíkẹ́ ìgbà. Bàbá máa ń kó pàmò. Ẹ̀rọ ràn mí àjò lọ bí ẹ ṣe ń jó. Bàbá dára máa ń wọlé máa rọra bàbá ẹgbẹ́ máa ń kú. Bàbá dára, ọ̀bọ̀ yìí bàbá dára. Bàbá dára, ìwà tí bóyè yìí jẹ́. Ìwọ pápá, ìwọ náà. Bàbá dára, wọ́n ṣe bó ọ̀wọ́ o. Wọ́n lọ dáadáa o. Wọ́n ṣe bó ọ̀wọ́. Wọ́n lọ dáadáa. Òyìnbó bá dára o. Wọ́n lọ bẹ̀rù sílẹ̀. Wọ́n ṣe bó ọ̀wọ́. Wọ́n lọ dáadáa. Bàbá dára, kí ló ń bá wọn jà o? Alẹ́ bí oṣù kékeré. Bàbá dára, kí ló ń bá wọn jà o? Bàbá láti mo fẹ́ ẹnu mi ti fẹ́rẹ̀. Bàbá láti mo fẹ́ mi ò fẹ́ kékeré. $100 ni mo fẹ́. Báyìí bá ṣe ní ìṣọ̀rọ̀ ká máa fẹ́ wọ̀nyí.
ìṣòro bàbá tó dé mo ń fásitì yìí ọmọ Mádàpọ̀ wá bí ọdún His Excellency. Òfèlè pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Mádàpọ̀ wá bí ọdún. Ọmọ President, ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kọ́mẹ̀lẹ́ márùn-ún dárò jù. Ọ̀nà ọ̀dẹ fẹ́fẹ́ bá mi ní ìjẹ̀fọ́. Bọ́sídà ìṣẹ́ra. Gbẹ́gbẹ́ ìsopẹ́ ni. Ẹni bàbá lórí rẹ̀ káwọn ẹlẹ́sìn bá ká mọ́bọ̀. Ìkàlẹ̀ ìjọba. Ọmọ kábíyèsí Àwùjalè ọ̀gágbá àbáwọ̀ náà. Ìṣọ̀lá mi dájú dé ẹ máa bọ́. Bóyá ṣé lórí adé kìí gbé láì dádé Olúkáyọ̀dé ọba Ìdẹ̀ra ní April 2nd lọ́jọ́ tó gbádé ní 1960 ọjọ́ ńlá lọ́jọ́ yẹn Ìjẹ̀bú Òde ìjó oṣù gẹ́gẹ́ oṣù lánàá tó àwọn lọ́wọ́ Akíntọ́lá wọ́n bá wá ṣe. Kó mẹ́lọ bẹ́ẹ̀ Adétọ̀nà Àwùjalè ọ̀nà tuntun kò bá bẹ́ẹ̀ wọlé. Àjànàkú gòdè kan kò ṣe é gbé kò ṣe é rù bàbá kò ṣe é wọ́n àbí ìláyà máa dá sí àṣẹ fáwọn ọ̀gá ẹ̀ níbi tí wọ́n fojú sí ọ̀nà gbàgbẹ́ Olúkáyọ̀dé ló gbàgbé. Ìjẹ̀bú Igbó ti mọ̀dà sáìdì ọba gẹ́gẹ́ ló ṣe ọ̀nà yẹn òfin hàn oyè tẹ̀gbọ́dà àbúrò wa ná kéde ni wọ́n láyé ọjọ́ kan ọ̀gbẹ́ ni wọ́n lọ ọ̀gbẹ́ níbẹ̀ lórí ìpàdánù dúró. Gbogbo ẹgbẹ́ ọba yọ̀ọ́ aṣíwájú à. Fucking, ṣé ó dára? Ọlọ́mọ iwájú kò fi sí lẹ́yìn. Adé ọmọ Kúyẹ̀ ni bàbá ẹgbẹ́ ẹ̀fọ́. Adé Kúyẹ̀ gbogbo yín ẹ̀ pariwo ànàmọ́. Ìwà ẹgbẹ́ ànàmọ́.
wípé alága dáadáa alága wa alága dáadáa alága wa ó ṣe wá dáadáa ó mú wá dáadáa sí wa alága dáadáa alága wa adùnú bí méjìlá fún gbọdọ. Mo sì ní ìwúlò torí ẹgbẹ́ kó má rọ lára jù. Mo dá ẹ̀dúró náà kò lè lè nìkan pẹ̀lú àgbègbè. Mo sì ní ìwúlò bá tún dé. Inú ilé orin la bí mi sí ibẹ̀ láti wò mí dàgbà. Iṣẹ́ bàbá mi ni kò ní wọ́n mi. Kò máa lọ bẹ́ẹ̀. Ọmọ bàdà tó wá bí ọdún kù kalẹ̀ o. Ìṣẹ́fẹ́lẹ́ sí. Ẹ̀sùn tọ́jú ìṣàánú ọ̀kẹ́ ìwé. Bàbá ní Rolls Royce. Bàbá mi ní ìṣàánú ọ̀kẹ́ ìwé. Àsìkò yìí sí kábíyèsí àbábá àbátẹ̀wọlé. Àṣàmú ṣé kábíyèsí ń gbọ́ mi tí mo ń wí? Ọ̀gbẹ́gbà àbátẹ̀wọlé. Ọba Dr. Síkírù wà ní kábẹ́. Bóyá ọmọ Ìjẹ̀bú wà lẹ́rẹ̀ o. Ọmọ Ìjẹ̀bú wà lẹ́rẹ̀ o. Bóyá ìlú ń tó èmo ọmọ Ìjẹ̀bú. Gbogbo wọn kọjú wọn ṣe kó lẹ́gbẹ́ ṣe lè gbà mí sẹ́gbẹ́ ní ọ̀nà rẹ̀ mú báyọ̀ sí ló máa yà ṣe lè gbà mí sẹ́gbẹ́ yìí ọmọ yọrí orí Mùsùlùmí bàbá Túndé ẹ̀sọ̀ fún bàbá ẹgbẹ́ gbígbé olórí jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ̀rún torí pé olórí jẹ́ olórí náà. Ọba yọrí mọ̀jọ́ àjọyẹ̀ mọ̀jọ́ àjọyẹ̀.
wá rántí ẹ jọ̀wọ́ ẹ bá mi gbóhùn sókè ẹ bá mi gbé ga ọpẹ́. Aṣíwájú Táyé Lolú Adédèjì ni. Aṣíwájú Táyé Lolú Adédèjì. Táyé Lolú Adédèjì. Ìmọ̀lẹ́ Àlíhájì ní Kazeem Haruna Ìṣọ̀lá. Ìmọ̀lẹ́ fẹ́ẹ́ dúgà. Gbogbo ọmọ ẹgbẹ́ ẹ̀sùn máa bí ẹ̀wẹ́ bá mi gbé bàbá ẹgbẹ́ lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé bàbá ẹgbẹ́ lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Orí mi ló ń gbé owó tí mo tó ń bá. Ọlọ́pàá ló ń pàdé ọlọ́pàá gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Ìyá làbàrá yóò ló padà pẹ̀lú ìyàdá. Balógun dòdò, orí ẹ má lọ bá lógun. Ẹni tó bá lọ bá lógun, ìyáàdì ìyàwọ̀dún. Ẹsẹ̀ ti yàgòdè, ẹni jáde àbọ̀. Àbọ̀ tẹ̀lé tàbí, àbọ̀ tẹ̀lé tàbí, ìgbàgbọ́dọ̀ tẹ̀lé tàbí. Ẹrù bá gbà yẹ bí o, ẹrù bàbá bá lógun. Ẹrù bá gbà yẹ bí o, ẹrù bàbá bá lógun. Bọ́ba fún àwọn obìnrin, ọmọ ọba. Owó gbọmọ. Àràfà ìyálòdì ẹgbẹ́ wọn. Adájọ́ ni bàbá ẹgbẹ́ wọn. Àgbáyé ọba yọrí òbílẹ̀ àdúgbò ìdè. Ilé ayé mi èmi ò lè ṣe o.
níná lọ́wọ́. Ta ló wà ní ọ̀gá jẹ́? Ọmọ kékeré kan ní. Bóyá ọmọ yọrí àbílẹ̀ ló máa lọ bẹ́ẹ̀. Ta ló jẹ́ gbogbo arúgbó? Èmi kọ́ ló jẹ́ gbogbo arúgbó. Èyí aṣíwájú akẹ́kẹ̀ẹ́ ayálé ní oṣù akẹ́kẹ̀ẹ́ tó máa ń rà ọ̀dù. Yèyé òkè ẹwà olúwa ọba. Ìṣọ̀lá bàbá tó bẹ́ẹ̀ yèyé ẹ̀wà náwó nínú lọ́wọ́ ìyá ẹ̀fọ́ ọba yọrí. Àwọn ẹgbẹ́ ọba yọrí ọkùnrin ọba kí ẹ̀jẹ̀ kú. Tó máa lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lásùn padà wá sí àyíkò ní àríwó ọ̀nà. Lọ́pọ̀ ìdí kejì lásùn padà wá. Ni ó máa wọ ọmọ ọ̀gá ó dáwà lójú. Ẹyẹ òrókó tó bí ọ̀rẹ́jì. Onílé ìbùdó fún ṣọ́ṣọ́ àsìkò ti tó. Kò sọ fún wọn fáṣíwájú kan ló jẹ́. Oníború sórí kádébí àsórí fún ẹsẹ̀ lásán. Oníború sórí kádébí àsórí fún ẹsẹ̀ ojúmọ́ mẹ́fà. Ẹ̀dùnmọ́ kéde ọ̀pẹ́ lẹ́nu méjì sílé náà. Pòfẹ́sọ̀ tó mọ̀ yẹ tó bá wá ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kọrin kékeré kan fún yín. Ọba yọrí ọmọ ọba ilẹ̀. Àwọn tó rò pé ò lè forúkọ ẹ ti lórúkọ ẹ sọ fún ọ pé pẹ́pẹ́ dẹ̀ mọ́. Pẹ́pẹ́ dẹ̀ mọ́. Ọba yọrí ọmọ bá ilẹ̀ ẹ̀rọ ra bí àjò lọ sọ́dọ̀ kábíyèsí mi ò fẹ́ kọ́ tó ṣe bínú. Kò máa dún lọ́sẹ̀ ń dún. Ọ̀tún ọmọ jíra tútù náwó. Ẹ jẹ́ kọ́ mi àbúwá kiri, èébù wọn ò sọ lára wa. Tó bá kò máa lọ bẹ́ẹ̀ ọ̀dọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní
àbíṣó ètò wọn ò ṣe lára wa. Lásọ̀rọ̀ kò dédé kó máa ro. Mùsùlùmí Babátúndé ọgbọ́n tó fẹ̀yìn rìn lọ. Olómọ́gbọ́rọ̀ wà ní kòsà àjùkọ tí ó bá yàgò fún tó bá fojú ìlú wa tó yí. Wọ́n bá tún àwọn obìnrin. Wọ́n bá tún àwọn obìnrin ẹ̀ bá àgùntàn ẹ̀ bá rọra. Wọ́n bá tún àwọn àfikẹ́. Ọ̀gbẹ́ni ọjà àjàgbé ètò ọ̀gbẹ́ni ọjà. Bó bá dùn wà, ẹ̀yin bó bá dùn wà, ẹ bá àwọn ọ̀dẹ̀ bá rọra àwọn obìnrin táyé ṣe ọba yọrí. Lọ́ra bá àwọn ọ̀dẹ̀ bá rọra òyìnbó eléko. Ìyá ẹgbẹ́ ẹ̀wọ̀n bá àwọn ọ̀dẹ̀ bá rọra. Àlàjá sáré bọ̀tù fẹ́ òyìnbó eléko. Ìyá ẹgbẹ́ ẹgbẹ́ ọmọ fún àwọn obìnrin abílẹ̀ ìjẹ́ mi. Sọ́nà Àfọlábí, Àlàjá Ṣáìtàn Àfọlábí. Ó yá ṣèbọ̀ owó eléko ni wọ́n ná. Owó eléko kò ní lé bá, kò má sọ́nà méjì.
ọmọ ìṣẹ́sẹ̀lẹ̀sì Dàpọ̀ Abíọ́dún obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé fásitì assembly níjẹ̀bú Òde bóyá sọ fún wọn wípé bóyá á máa dùn wọ́n ní àwọn ṣẹjọ́ ìwọ́n ṣèjọba á máa dùn wọ́n ní. Gẹ́gẹ́ bí àyè tí ó wà láṣẹ náwó wọ́n fi sí mi lápò lóbi bí. Ọ̀nàrẹ́bù kì í náwó kámẹ́rà ó pọ̀ ń bí. Ọ̀nàrẹ́bù kò ná mi lọ́wọ́ ó ní kí wọ́n wá rí hùn mí lé. Ọ̀nàrẹ́bù àdùjọ bí ilẹ̀ ìtàlá kò gbọdọ̀. Àbúrò Adétutù gbogbo bọ́ọ̀sì gbogbo ọwọ́ Adétutù wà gbogbo bọ́ọ̀sì. Ọ̀nà ọdún àbẹ́rẹ́ mẹ́wòó náà lé ẹgbẹ́ ọ̀nà. Ẹgbẹ́ ọba tó wà kò bá àbọ̀ bẹ́ẹ̀. Gbọ́dọ̀ tó wà ẹ̀rọ la fi àgbẹ̀mọ̀ sọ́dọ̀ bá dé sí. Ẹgbẹ́ ti di méjì lẹ́yìn. Ọba tó yí ọba ní ìyá ọkùnrin akílẹ̀ ìgbèkú. Ẹ̀bá àgbọ̀n lọ́dọ̀ mi. Ọba lẹ́yìn akílẹ̀. Àlejò Kọ́ńsọ́lá láti Manchester. Kọ́ńsọ́lá náírà ti sú mi, ìyọ́ sú mi. Náírà ti sú mi o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi wọ́wọ́ kan. Náírà ti sú mi o. Bóyá owó pọ́ùn ni mo fẹ́. Àwọn Báṣọ̀run, àbúrò Adétutù gbogbo bọ́sì, mo dáadúró. Ìyálọ́jà, òun pẹ̀lú ìyálọ́jẹ́ gbogbo Òjèbú ní tilé gbogbo. Ìyálọ́jẹ́, ìyàwó Adégbóyèga láti ṣe àwọn ilé mọ́tẹ́. Àyàbá lọ́kùnrin òdó ń dá. Àyà kábíyèsí láti ṣètọ́jú ìyálọ́jà àjẹmẹ́ra. Olú ọmọ ọkọ̀ owó ṣájọ́ mẹ́sàn-án ìgbà mẹ́jọ lé nílùú ìgbèrú lọ. Ṣájọ́ ṣàmọ̀dún. Bí ẹ̀rọ ṣe Dàpọ̀ Abíọ́dún ti dé ló bá má ṣẹlẹ̀ gbogbo Dàpọ̀ Abíọ́dún. Alias eléyìí ọ̀gbọ̀n tó yẹ.
Wọ́n ìpàrọ̀ iṣu, wọ́n ìpàrọ̀ ọkà. Òun tó ìṣọdún ọdún ìgbà ṣẹ̀gbìn. Àbùkálẹ̀ níjẹ̀ fún wọn bí wọn. Àti Saidi mi ọmọ nìgá ní. Àtàtọ́rí ṣe tó ń bẹ l'Amẹ́ríkà. Gọ́vnà Dàpọ̀. Gọ́vnà Dàpọ̀. Ó sì ní o. Ọ̀pọ̀ lórí wọn ló ní náà. Olórí ìgbọ̀ngàn gbọ́dọ̀ kan torí pé olórí lolórí lọ. Olórí mi lọ sórí àdúgbò nítorí ìjọpọ̀ òṣùwọ̀n Abíọ́dún. Àdìjọpọ̀ fẹ́ àdìjọpọ̀ fẹ́ ẹ̀fún mi lọ́dún yóò fún mi nínú ìfaradà. Ọmọ bá bá wà ní ọdún, ọmọ bá bí ẹ̀sìn Áfíríkà bẹ̀rù ọdún. Ẹkú ìgbàlejò ṣe olú ọmọ ọ̀gá owó. Olú ọmọ ọ̀gá owó kù kalẹ̀.
Àmọ́nísà Dr. Clement Olúwàjìlélẹ́kọ́ ọkọ̀ lórí ìgbàgbé ìjọpẹ́. Ìgbìmọ̀ dára lóra sàtìyẹ kó lọ ọ̀sìnlẹ̀ ìgbà. Ìgbàgbé wa bí ọdún náà mo lè máa rẹ mọ́. Ìgbìmọ̀ bàbá dàgbà ní Adébóyè. Iṣẹ́ kọ̀ọ̀rọ̀ tó máa bọ̀. Ìgbàgbé wa bí ọdún ọmọ bàbá tíṣà. Tíṣà gbọ́rọ̀ ọmọ bàbá ọ̀dọ́. Tíṣà gbọ́rọ̀ ọmọ bàbá ọ̀dọ́. Ọmọ ilé ìdílé ọmọ ẹni àṣọṣọ. Àyìnbó àbàbọ̀ ọmọ ilé ìdílé. Ọmọ bàbá ọdún kúlẹ̀ ilé ọlọ́wọ́ ẹsẹ̀ yìí àti ojúmọ́ àti ìṣẹ̀lẹ̀ àwọn tí olùmútọ̀ wọ̀ síta ó ti lọ́wọ́ tó lọ́wọ́ lọ́wọ́ ó sì pọ̀ sí ilé ọmọ sí ọmọ tí kò tẹ̀ kúndùn ìṣẹ̀lẹ̀ ní àwọn ojú kòkó ọmọ ìgbà ìdílé olúwa lọ́nà tó máa ń lò ẹ̀ka ìdájí kò rárá bọ́dà tàbí ní ẹ̀yà bá fi òkú ìṣàlù ọlọ́dà tó lọ́wọ́ wá sí ọmọ sáwọn ọdún máa ṣe ọlọ́ máa lò ó sáwọn ọdún tó bá Gbogbo ọdún Basọ̀run
àṣìwà ẹgbẹ́ ìfọ̀bánẹ́yẹ ọbánẹ́yẹ obìnrin aṣíwájú àkílẹ̀ ẹ̀yìn ọbánẹ́yẹ orin Musiliu náà ni ẹ̀fọ́ fún wa wípé ẹ̀yìn àgbà ẹ̀yìn àgbà tẹ́ bá rí bẹ́ẹ̀ àṣẹ yìí ẹ mẹ́rin tó wá síbi tó ṣòro ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde nìkan ọbánẹ́yẹ oya wọ́n ń gbádùn ẹ wọ́n jí sòrò ìjọ tí mo jó lànà.